Don Richard gbajúgbajà òṣèrékùnrin ilẹ̀ wa sọ pé lẹ́yìn ọdún méjì tóun dáwọ́ ọtí mímu àti sìgá fífà ni òun ṣàìsàn. Nígbà tóun wà nílé ìwòsàn lòun rí i pé ọ̀pọ̀lọpọ̀ àìsàn tó ń ṣàwọn èèyàn ńláńlá láwùjọ láti inú ló ti ń wá. Ẹ gbọ́ ohun tó sọ. Ó là fún yẹn ìwọ tó ń bóbi tó ń bó sí ojú ilé tó ṣe ọ̀nà àdè máa là fún ayé máa rí glory ẹ̀ ó máa ń shine. Ẹ̀rù ọjọ́ èní ẹ̀rù ọ̀la ẹ̀ ń ba ọjọ́ èní lọ́wọ́ táwọn èèyàn ní mọ̀ ìjọ tó bá máa kásẹ̀ kúrò lẹ̀. So you have to ìwọ tó mọtí. When I was in the hospital, yes, when I was in the hospital, it's not a fact. When I was in the hospital, the point here, when I was in the hospital, the doctor was asking me, show mọtí, show fún sìgá, and 2 years after, Timothy fi gbogbo everything sílẹ̀ ni mo face it. Wow. Do you understand? Ni mo face here. You get the point? So definitely, nígbà tí mo kàn visit máa gbọ́ ṣe nígbà tí mo visit UCH tí mo visit General Hospital mo rí i pé the majority sickness tó ń ṣe àwọn eminent personalities and parliamentarians láyé àwọn people inú ara ni. Either liver, either kidney, either lungs, either everything. Láti inú, kò sẹ́ tó ti bí apá kú, kò sẹ́ tó inú. So definitely, so many things tá à ń jẹ sínú ara wa, ó kó bọ ojú alẹ́ wa tó pọ̀. Ẹlòmíì a máa ọ́zù báyìí, ó ń ọ́zù, kò fọpọlọ ọ́zù. Tó o bá dé lọ́jọ́ alẹ́ tá a máa fowó yẹn a máa fi wú àìsàn. Àìmọye olówó níta báyìí tó jẹ́ pé tó bá fẹ́ jẹun, tó bá fẹ́ lóògùn, tó bá kó gbogbo oògùn tó wà ní bọ́ọ̀sì ọ̀ tó máa kọ́kọ́ gbé mi á fẹ́ wọ 30 lọ wọn tó máa gbé mi tó kọ́ lè máa kọ́ lè lè jèrè owó tí wọ́n ní.